Ìbà o ìbà, ìbà o ìbà, mọ̀jú bẹ́ẹ̀ ni ẹ̀yà mi o. Ó dìmúlẹ̀ ó dàṣẹ, ó dìmúlẹ̀ ó dàṣẹ, ó dìmúlẹ̀ ó dàṣẹ. Àwọn òfẹ́ o, àwọn ògbà, káyọ̀ kó lọ́lẹ̀ yóò àwọn òfẹ́ o. Ọ̀tún. Ìyálóde. Ìyálọ́jà. Mo ń jẹ́ ọ. Ṣé ó sì ò gbọ́ gbogbo ohun tí ṣe nínú ìlú yìí? Ọ̀lẹ́ ti ṣe. Nínú tọ́kì ní. Ló ti ṣẹlẹ̀. Yóò wá ṣẹ. Adẹ́gùn mi ò láfẹ́ lù wọ́n. Adékànbí dákẹ́. Tí ìbá jẹ ipò ọba yìí, ó tún ti fòdílé wa rú nù. Ìwọ ló tún yẹ kọ́ bá kàn, ó tún lọ́ọ̀ jẹ. Kọ́kọ́ pè sóhun kan lọ́wọ́ ẹni tí òjò yọ̀bá pàdé. Ifá gbèmí o, Ifá gbèmí o, gbéra lẹ̀. Àdákẹ́dájọ́.